se cadê esse filho com a Bahia? Ah, pisio, avamam for ibale for batiwani. Avamam for ibale for batiwani. Eile mo baba iyo banjo ilo ju. Avamam for ibale for batiwani. Ah, pisio, a se mudou pra ibela com balo. Vamos se tornar um caminho. Alogba ashe, alogba blessing. Lord, Baba, hold it for us. You know what do we be? Baba, for us if we. Aji no do more pay. Tino do more pay. Mali more pay. You know most of we buy. Be omakini omaji labu. Oti bomo shelo. Buwali lo labuja. Ebu karo o kabo bless ne ne kam. Ati shake isodu meji isodu meta. Kuna kisi odun mere beni ko se tori nkan mi tori ife ilu ni ta ba se ko se ti o mu wa si beni sugbon tori pe mi na je omo ile mo je ara yi mo mo bi ti bata to tin ta yin lese beni awon baba baba wa awon baba to bu olohun to ba daruko won a le gbe ana na ku ọdún ló pọ́kọ̀ tọ́jú tí pẹ̀kẹ́lẹ́ mẹ́sì tó fààyè lẹ̀ kí ló ní ta ṣe rántí orúkọ ẹ̀ tó rí iṣẹ́ rí tó ṣe ń lẹ̀ ni so ó kọ́ rí ó sàn ju wúrà àti fàdákà lọ kò yí àwọn àgbà tá à ń dàgbà ó ṣe hàn sí wa ni ṣé owó la fi kọ́ ẹ̀yìn àdúdé ẹ̀mí la ṣe fẹ́ fún ìtẹ̀ tí mo rí ẹ̀yìn bàbá wa ṣé owó la fi gbé ìdìde rárá a mọ bí a fi ju ó ṣe jẹ́ ìgbèríko lẹ́pàpọ̀ tó da fi jó kẹtọ́ láti wà rí láti yáwẹ́ akínmọ̀rin tó bèlè àhà èmi la fẹ́ fún yín tó fẹ́ tó ṣùgbọ́n ẹgbẹ́ orúkọ adélábù orí pé bàbá yìí ṣe dáadáa fún ilẹ̀ yorùbá ọmọ ìlú wa pàdé wa orúkọ wa ní ìbàjẹ́ a rò ó kọgidi fi sí àyè fún ọmọ èmi sọ fún yín òun ń jẹ́wọ́ fún yín pé èmi kọ́ ọmọ mọ̀ ojú mi gbé nàìjíríà èmi kọ́ ọmọ lè ṣiṣẹ́ jù o ṣùgbọ́n kò síbi tí mo wọ̀ tí mi ò ti bá ìyọnu ọlọ́run àti ìyọnu èèyàn pàdé bẹ́ẹ̀ ni kì í ṣe torí nǹkan mi torí orúkọ tí mo gbé lọ́wọ́ ni tá a bá pé mẹ́wàá tó lé nǹkan kan lágbára ọlọ́run ọlọ́run máa ń gbà fún mi bẹ́ẹ̀ ni orúkọ rere ó sàn jù wúrà àti fọ̀dákà lọ a ti wá gbádùn ọkọ yẹn kí ni àánú òfin ilẹ̀ fọmọ ó yẹ àwọn abìrẹ wa bẹ́ẹ̀ pé kí ni a fi sílẹ̀ fún ọmọ àwọn bàbá wa ò kó lé ọgọ́rùn-ún jọ nínú òṣèlú wọn ò ra mọ́tò ẹgbẹ̀rún wọn ò kówó sí báǹkì rẹpẹtẹ nígbà tí adélábù máa kú ní 1958 owó tó wà ní báǹkì account ó less than £2,000 yes as federal minister for social services and natural resources social services by education ati health tẹlẹ awọn na awọn na dudu se ẹjilẹ awọn na da ui silẹ nígbà tó jẹ minister awọn na da alagelu silẹ awọn na da igbó ẹlẹri silẹ nígbà yẹn wọn wá tún jẹ leader of opposition kéèyàn di ipò tó tó bẹ́yẹn mú kó wá jẹ́ pé £2,000 péré ló fi lẹ̀ lákàtì ilé kan láwọn ọmọ bàbá ní òkè odò ní kúdẹ́tì yóò tó wọn fowó lẹ̀ wọn ò fi nílẹ̀ ṣùgbọ́n fọkọ lẹ̀ wọn kọ yẹn àjẹ ẹ̀jẹ̀ tán ni èèyàn náà owó yóò tán èèyàn ò gbé ilé ilé lẹ́wọ́ ṣùgbọ́n ó kọ kò sí tó lè ṣe àwa rò pé àwa ti gbádùn ọkọ yẹn a ti ṣiṣẹ́ lọ káàkiri a ti kàwé lọ káàkiri a ti gbé ọ lọ káàkiri ó máa ń dé àsìkò kan ní ìgbésí ayé ènìyàn tí n tó yẹ kó máa gba èrò ọkàn rẹ ó yẹ kó ju ara rẹ nìkan lọ ó yẹ kó ju fámìlì rẹ nìkan lọ ó yẹ kó ju agbègbè rẹ nìkan lọ agbègbè rẹ nìkan lọ ó yẹ kó máa ronú aráàlú tẹ́lẹ̀ bá sọ̀ṣẹ̀lú ní tí màá jẹ ọlọ́run ti pèsè ẹ̀ ilé tí màá gbé ọlọ́run ti pèsè ẹ̀ tó ní àfọwọ́bẹ̀rẹ̀ wàá jẹun mọ́tò táwọn ọlọ́run ti pèsè ẹ̀ ṣùgbọ́n ìdí òyìnbó máa lò ní bámúbámú ni mo yọ
emi o mo pe bi npa omo ni kokan ko ye ko ri be o ta APC APC abawere jeun abawere jeun to dure te wa dasiko inu yara duni o inu yi ta du ko ni kan o ti ntu o ti npo ala o jo pe o da ti pere ta ti mi ba se tan te gba lo o e gbe lo wa lowo ko ma de bi na o se omo le o la wa je ajo dagba ni ajo je ni ajo mu ni ajo sun ajo ndi ni ajo se leya ni ajo se keresi ajo se tunu awe ajo sadinde ajo ko mo ajo so ko agba ajo so jo bi ni amo u to ndu ka lu ku wa lokan amo ti bi ti bata ti ta wa lokan won bi ni bayi o won bi ni gege bi igbakeji gomina ileise ofopamo deputy governor cbn won bi ni gege bi director first bank won bi ni mo ile won mo owo mo mato sugbon ni agbara lowo na ko si nti awon aburo mi tan se ni si temi na se ri ko soja ti ni tari pe an kiri oja kakiri te ba ndo pe adebayo omo ya lata olodo waju yi bayi adebayo omo ya lagbado olodo waju yi atatakiri ata tatasi lodo orunla alubosa akiri kakiri bayi tori awon baba ofowo le ṣugbọn o ko na fun le baba wa ku ni omo odun 44 baba agbalagba baba wa 1958 baba temi o ku ni omo odun 33 bẹ́ẹ̀ ni ọmọ méje ló kó lẹ̀ ó ní kọ́ sí ní mọ̀mọ́ ẹ̀bí fadilabu so ọmọ méjèèje yẹn ọrùn ya arúgbó na kò sí ní 1975 ọmọ ọdún mẹ́rin àbàkù lédè rí yes èmi ò ti bẹ̀rẹ̀ primary school so ẹwà wò kéèyàn kó ọmọ ọdún ọmọ méje lé ìyá arúgbó lọ́wọ́ APC APC kìíní kan kó ṣe tó yẹ ká ẹ mọ̀ ni ó yẹ ká ẹ lè mọ̀ pé adilabu náà lọ báyìí èèyàn tí wá ní ọmọ alé ni ọmọ ọkọ ni ilé tó ń dùn ọmọ alé bẹni òtún dàgbà ó àní fọwọ́ra fọmọ alé wọnú ilé o àmì o ẹ lè sọ díẹ̀ pa ìgbésí ayé mi kò sí ọjà oko tí mi ò náà rí látọ̀ní dùndùn tó fi dé wàrí tó fi dé kẹlẹ̀kú tó fi dé èdèjì agbaṣọ ládòyè ẹ tó dé pẹtẹrẹ kúta yìí èjì òkú ẹrùnmú ìdító gbogbo ọjà ilẹ̀mí náà lágbára náà láti iwájú ìta akínbọ̀lẹ̀ ní tùtàbà àti gbogbo ọmọ tó jẹ́ àgbà yẹn láago mẹ́rin àbọ̀ so ọmọ arúgbó ni mí ọmọ ilé ni mí mo mọ ibi tí pàtàkì ń ta àwọn èèyàn wa lẹ́sẹ̀ lágbára náà tó gbé wa dídì ẹ̀sùn mi ní ẹ̀ kí làwọn fílẹ̀ fún àwọn ọmọ wa táwọn náà lè gbádùn tẹ́ ẹ̀ bá Madinabu 1940 tẹ́ ẹ̀ mọ́ ti 1950 ẹ ṣáà ti rà Adilabu 2019 bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ àbàrà pẹpẹpẹ ajimobi ṣe dáadáa o ajimobi di lídà ajimobi di lídà ìbáfẹ́ jẹ́mi lẹ́ ó tẹ̀lé ajimobi di lídà ajimobi di lídà ìbáfẹ́ jẹ́mi lẹ́ ó tẹ̀lé cherry ajimobi se dada ju ati je gomina nle aru ele o ya dogo den awon ta ko se gbo awa odun mejo se yawo ni wo ajimobi osun rara en ba kawe to ba ri se to gbo die die ko ti ba won da social lu tori oselu jaduku ni oselu bole kaja ni oselu alapa sapa ni oselu ajimobi ti wẹ̀ náà bẹ́ẹ̀ náà ìgbẹ́ náà àti àbọ̀ náà a máa bá ajimobi ìbára sẹ́rí òṣèlú bó bá pa bó bá kò lẹ́sẹ̀ ńlá ìgbà náà ṣùgbọ́n ọ̀gá dé 2011 àlàáfíà dé ọ̀gá dé àlàáfíà dé ṣàgbọ́pọ̀ ń pa nìkan bìkan ń sìn ṣàgbọ́pọ̀ ń jalè bìkan
alafia o tayo alafia to ga gbede a ru ere odun meje re bo se ndun to npo yi a pe lagbara lo e wo titi ta ki mo bi se cha ri ru ere eh ibu titi ya ri ru ere iru ta ma ri ni dubai ta ma ri london ni eto eko won ti bere si transform e witness le mi je tori chairman lagelu grammar school governing board n tenowo lagelu eno won ta soda eto lera won ti ba wa da si ṣùgbọ́n nìkan ò lè ṣe tán èèyàn lẹ́rìn kí orí ó mọ́ mi ṣe gbọ́ ajimobi yóò wá yóò ṣe tiẹ̀ ni yóò wá gbélé ẹ tó tún kájú ẹ̀ ó lọ wá yóò ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ni continuity tinubu wá 1999-2007 ó ṣe tiẹ̀ ó fi ìpìlẹ̀ rere lẹ̀ fàṣọládé ó kọ̀lé lórí àbí ámbẹ̀rẹ̀dẹ́ òun náà tún kú ta fẹ́ lọ́yọ́ state ní ti nìyẹn ajimobi ti fi ìpìlẹ̀ rere sílẹ̀ àwọn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ láti gbọ́gbà ju ibi tí ó gbèsè á kọ́ nílé lórí mi lágbára náà ọlọ́ à fún wa ṣe ṣé wá rí pé ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kú àgbọ̀n ṣé rí táwọn èèyàn ń fẹ́ oyè wa gan tó láti ojú wa ti là á ti ṣiṣẹ́ orí wa dẹ̀ pé wọ́n ní pé ibo yíó ibo yíó mo kí àwọn bàbá tó jókòó tó fi àyà tó fi orí òṣèlú tó fẹ̀yìn tó fi pọ̀n lágbára náà ẹ jẹ èrè òṣèlú ẹ̀ ẹ ti ń jẹ́ bẹ̀ díẹ̀díẹ̀ o ṣùgbọ́n tí adélábù bá débẹ̀ ẹ jẹ́ yàtọ̀ ẹ ṣe jẹ́ ká sọ̀rọ̀ ọ̀gá ṣe dáadáa yorùbá ṣe dáadáa.